olówó fowó ra wàhálà pọ̀ lájà ń lóṣù mo lọ rọ̀bọ̀ adìẹ yógún adìẹ kúnkún mo ládìẹ ọ̀pamọ́ rẹ̀ adìẹ yọgbọ́n adìẹ pọ̀gbọ̀n mo ládìẹ ọ̀pamọ́ rẹ̀ ọ̀kadìẹ ta mo fowó ra owó awòye ẹyin méjì ọ̀pá kan ṣoṣo Alex ò ti wọ̀ ọ́. Yóò fẹ́ gbà mí ni ṣó fẹ́ choke mi ni ó ṣe kúkú gbé kí ni tùràrí wálé tó bá mọ̀ kó ní tùràrí nulẹ̀. ẹ jẹ́ fún mi ní full chicken mẹ́fà mọ́ínmọ́ín mẹ́fà chinchin tó pọ̀ ní oríṣiríṣi ẹ fún mi ẹ jọ̀ọ́ àti chicken laps kíní ni mo rice ọ̀fadà ni mo fẹ́ o tó ní sauce dáadáa tó ní edénú tó ní irú tó pọ̀ nínú dáadáa ẹ jọ̀ọ́ òun ni mo fẹ́ àtàwọn tinú ẹ̀rọ yẹn bá mi kó gbogbo ẹ̀pọ̀ kẹ́ bá mi kó wá ẹ jọ̀ọ́ ẹ̀dẹ̀ má gbàgbé ẹ fún mi ní 5 alive tó tutù dáadáa náà ẹ bá mi mú mẹ́fà ẹ ṣé. pọ̀ mọ́ kọ́. gbogbo ẹ̀ lájọ máa jẹ. You think I'm a fool? Mi ò mọ̀ kó sleep around. Gbogbo ojú orí kúkú tó lọ́jọ́ yẹn. Tó máa jó káàkiri, ó rò pé mi ò mọ̀. When you come home, you don't ask for sex. Why? Because you be having it around. Stop! Listen and listen very good. I am not what you think I am, but I have to explain. Educate me. Listen, I do your cooking. I do your laundry. I even take good care of you. I take good care of your kids. Tell me, even you demanded for sex times without number, I never deprived you of your whole rights. Even mo ti jẹ́ obìnrin tí ò ṣe obìnrin tó bá fẹ́ gbọ́, obìnrin tí wọ́n fi ń gbàdúrà fún obìnrin ni mí. Obimbo, why are you so cantankerous? Why are you so dogmatic? Now, oúnjẹ tó yẹ kó dé kó wọnú kitchen kó lọ ṣe. I took the burden upon myself to make the food before your arrival. Ìwọ wá sọ pé ó ti ń yọ̀ pé ṣé mi fi irú sí jollof rice. Ó dà nígbà tá a bá fi odidi ọdún bíi mẹ́ta ṣe rìhásà wèrè ọdún mélòó la fẹ́ fi act ẹ̀ àdàmú tútù nínú ọ̀rìn irin. ẹyọ kan tó wájú ẹ̀ gangan náà ló wá rán mẹ́nu kí ló dé náà. Debbie. Daddy, stop it. Ọlọ́run sì bu aya rẹ̀. Ọmọ kẹ́ dáadáa. Wá ọ̀rọ̀ bíbí ni màá lò fún ẹ. Màá tẹ̀sán Yorùbá kó lè yé ẹ dáadáa. Ó ní dìímú ṣinṣin. Haven't I dìímú ṣinṣin enough for you? lẹ́gbẹ́ ṣe ń dìmú kọ́ ló ṣe ń dìmú. Báwo tún ní ṣé kí n já orí ẹ ní? Are you blind? Ta ló pẹ́ ní mọ́tò wa? Ó ti yẹ sàkábò yìí. Sàkámàjì bàbá sísáré ló ṣe bíi bílẹ̀. Sàkámàjì èèyàn tsunamania. Seriki reminisce. Ó fún mi pepper soup, ó fún mi bíyà. Sàkámàjì. Ó fẹ́ fi tàn mí lọ sí Libya. Sulamalia. Tó bá ráwọn ọmọ tájọ́ máa ń jí. Sàkámàjì.